ọmọ ọbẹ ìran ọbẹ níbẹ̀ ṣu àtẹpẹ lẹ́sẹ̀ mi tẹ̀nà o ọmọ ọbẹ ìran ọbẹ níbẹ̀ ṣu. Olúbùnmi Àsùnkẹ́ ní ṣọjọ́ bí ló ní kórè ọjọ́ pẹ́ láyé. Òró orí mi ní ṣàjọ̀dún orí kádùn ìṣẹ̀dá kójọ ń gbójú ran bàbá tó bí ọlọ́mọ lọ. Àsùnkẹ́ ọkọ̀ ọdún o. Ẹ̀gbọ́n mi jòjò ló ọkùyè dún ọkọ̀ àwọn mórí pé ọdún wá nífẹ̀ẹ́ léyìí dágbére fáyé. Yóò dá fún ọ yóò rọ̀ ọ́ lọ́rùn tọmọtọmọ ọ nírìjà ogún ọ nírìjà èèyàn ibi gbogbo tó ti mówó ọlọ́run wá ní jódì ọ ní búrìnbúrìn kọ́ bá wọn jíjọ ẹlẹ́yà láwùjọ ọkọ̀ ọdún ọkùyè dún ọdún dùnnú lọ sí ìmọ̀ṣẹ́ lágbára Elédùmarè ọba. Àsùnkẹ́ o ilé ìyálàgbà ilé babaláàkúsùn ẹni òmùgọ̀ èèyàn nísọlé ìyanu tí wò kókó mọ́lé bàbá. Lé ọmọ onílẹ̀ atẹ̀ẹ́ jẹ́ǹjẹ́ o àjòjì atẹ̀ẹ́ gírì. Ọmọ ọlọ́yàn ọmọ òwò gẹ̀rẹ́ abílòyè ọmọ òwò gẹ̀rẹ́ ọmọ òwò gẹ̀rẹ́gẹ̀rẹ́ títorí òun rókè yeye wá ń wà lókun ń bọdẹ. Mbáṣogun lónìí èsà àpè ìje àwòrò rẹ̀ àpèfà ìyẹ̀rú ọlọ́yẹ àpẹ̀ẹ́dógún ọmọládéládé adé mi ò níye nínú ilé ọba adé mi ń bẹ nírò kò bù mú adé mi ń bẹ nírò kò bù wẹ̀ Olúbùnmi o adé mi ń bẹ nírò kò bù bọ́jú ilé ọba ń bẹ nígbélé mi á lọ adé mi ń bẹ lámọba lẹ́sẹ̀ òkè adé mi ń bẹ níta lá adé mi ń bẹ lẹ́kùn kúnkún ilé ọba ń bẹ ń gbélé mi yá lọ lé ọmọ ọlọ́yàn ọmọ fòwọ́sowọ́yè ọmọ akútán forí ẹ̀gún ṣọ̀nà ọmọ akútán forí ẹ̀gún sẹ́yìn àjòjì ògbúdọ̀ báyìí dèdè ẹ̀gún láéláé àjòjì tó bá báyìí débẹ̀ ẹ̀dàn náà fi yọjú rú wọn. Olúbùnmi Àsùnkẹ́ o lẹ́ òró orí mi dáná yangun ògbóhùn mi ni ọmọ apagun níjọ́ ogun lé abàkù lẹ́sẹ̀ tòsì abàkù lẹ́sẹ̀ tòrò ewúrẹ́ oúnjẹ lọ́nà gbàgede àgùntàn oúnjẹ lọ́nà yàrá àtẹwúrẹ́ òró àtàgùntàn òró gbogbo wọn ti kóru mi débó bá dalẹ̀ wọn a máa jẹ ní púpọ̀ ọlọ́fìnà ọkọ̀ ọdún ọkùyè dún ọdún rẹ lọ sí ìmọ̀ṣẹ́ ọ ní báwọn náà jà wéréwéré Àsùnkẹ́ o ọ ní báwọn náà jà wàràwàrà agara wa ní dá ọ láíláí ikú nílé rí ọjà gbà lọ́wọ́ mi àrùn oníṣòwò ọmọlẹ̀ bíi ewúrẹ́ ọ̀yà ọ̀ọ́ta ọ̀ wá ní tàwọn ọ̀nà láíláí ọkọ̀ ọdún aya wọn ní rèé alálùbọ́sà ọmọ owó ṣírímù ohun kòkò ṣírímù bàbá mi Adéyínká olúọmọ fìrè ń kọ́ dákun ṣe ń bẹ lálàáfíà rárá sára wọn lé ọkọ̀ àmórí pé ọdún bó bá tún di lámọ̀ ọdún kájọ ọ̀fà ikú dẹ́gbẹ́ ra ni ikú níyọ̀ sọnù láàrin wọ ní ká góńgó sọdún Àsùnkẹ́ ọkọ̀ ọdún.